Mission House. Ma ya yin mo church ni te ba ku ha won tin ya yan already pele wa mo ha Eh, ma le ma jeun ki on ma wo yi. Ekole Irin tó wà lórí ilẹ̀ méjì tó kù yìí, mo ní four plot yìí, irin tó wà níbẹ̀ yẹn, ó mà ti fẹ́ wọlé tán, mo fẹ́ yà ní kámẹ́rà. Ọtí méjì tó ṣẹ́kù lẹ̀.
This is Alashipi Street. Fancy. Four generator. Number two. Number three. Number four. Repeat meter. This is the small corridor. Walkway. Back up the water.
Ala Shepe Suite. Afternoon. Yeah. Oganko. Well done, no. I go carry this your dog go. Woo woo.
Chakara. Where are you running? Where are you running? Chakara. Okay, now. Find the wrong. In the back, in the wrong. Ibi kini lo gbe sibe ko ya ko so pe o wa won o.